Àwọn ọba of Lagos, mo fẹ́ kí gbogbo wa kájọ kọrin wípé inú mi dùn wípé mo rọ́jò òní. Inú mi dùn wípé òní ṣojú mi. Congratulations, ọ̀rẹ́ mọ ọ̀rẹ́ wa. Ọ̀rẹ́ mọ ọ̀rẹ́ wa. Ọ̀rẹ́ mọ ọ̀rẹ́ wa o. Ọ̀rẹ́ mọ ọ̀rẹ́ wa. Congratulations, ọ̀rẹ́ mọ ọ̀rẹ́ wa. Ọlọ́pẹ́ wa pọ̀. Ọ̀nà wa wá pọ̀. Ẹni tó bá mọ history ìwàyà tí a wá ṣe ọdún àkọ́kọ́ fún ọba wa Sulaiman Owolabi Ògùn Ọlọ́kọ̀ tí èrò pọ̀ báyìí, tí ó bá fẹ́ lọ rìn tí Event Center ní Sheraton, o ní lọ́wọ́, o gbajúmọ̀. You are worthy. Amen. Dọ́yà bàbá Adébóyè ló wà mísìn ẹgbẹ́rin. You are worthy, Lord. Hallelujah. Ẹni tó bá wà bí tí ò ṣe pé by accident ló ṣe wà bí oyin Ọlọ́run ló bọ. Hallelujah. Amen. Ẹ má jẹ́ sọ bí di worship center. Ojúbà gbogbo ẹ̀yin ládéládé jẹ wà lórí ìdókò kátorí bàbá àyọ́kùnrin àbí